ní lábàtàn. Olùdáyé o. Olùdáyé mọ̀rímọ̀rí ayé àṣẹ̀dá ọ̀run. Ọba tí gbà ní ọba tí là ní. Olùdáńdá o. Olùṣègùn olùfúnni láyọ̀. Olùṣeun fúnni olùbùkún. Olùwòsàn olùgbani o. Ọba tí ṣàgàdá lọ́mọ, ọba tí ṣẹni tí ò ní jẹni tó ní púpọ̀. Àkìkì tó máa sọlá nínú ọlá, òjàre máa ṣògo nínú ògo. Àwa mọ́rìndì ní ọ́ o. Atóbi tán, ajúnilọ, atóbi jù, atófaratì bí òkè, arúgbó ọjọ́, atóbájayé mọ̀jáyà lolo, amúni táráyé kan lè mú láyé. Àpátápàrà ọba tí pera rẹ̀ lájúbà. Àpáta ayérayé o. Arínúróde olùmọ̀ràn kan. Alágbára jùlọ. Adákẹ́dájọ́. Olùràpadà. Olùṣògo. Olùdá ayé, olùdá ọ̀run. Àwa máa yìn ọ́ o. Lórí ayé Kíkẹ́ lọ́mọ Akórèdé aya Benjamin. Ìwọ lọba tí ń jẹ́ mi ní fún ọba tí ó jẹ́ ó sì ṣe ọba tí ó jẹ́ òdòkú. Ọlọ́run tí ń pè tí ń jẹ́. Akọ́dá ayé agbóṣùbà fún ọmọ ìjọba lọ títí ayé ráyé. Kíkẹ́ lọ́mọ o. Lónìí ń bóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba jíkí. Ọba tó lọ kọrin ìkéde, ọba tí ò ní bẹ̀rẹ̀ tí ò sì lópin láíláí. Bí n bá ní máa pọ̀ lọ́hùn bí ológun ẹrú, bàbá mi jọ ológun ẹrú lọ. Bí n bá ní máa pọ̀ lọ́hùn bí ọlọ́gbọ̀n ìwọ̀ ọ̀fà, ó jọ ọlọ́gbọ̀n ìwọ̀ ọ̀fà lọ. Ajẹ́rẹ̀rẹ̀ kára ayé ni mò ń ké sí ọba fúnni, ọba panipani, ọba jíníjíní, ọba gẹnigẹni, ọba ṣọ́ni, ọba lánilání. Ọba tí ń gẹni yìí o. Ọba tí ń gẹni. Ọba àjọkẹ́ ayé, ọba ṣàkẹ́ ọ̀run. Ọba mi tí kìí sùn, tí kìí tòògbé. Akórèdé ló ní máa gbóṣùbà fún ọ, ó ní máa pọ́kú sẹ́. Ìwọ sá ló tẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni. Wọ́n ta sọ́mọ bí ẹni tasọ̀ o. Ọba mi tó tẹ̀rẹ̀ rẹ̀ káyé. Kíkẹ́ lọ́mọ ló ní pé òní dúró mi ẹ ṣeun o. Òní dúró mi ẹ ṣeun o. Torí pé bó jẹ́ nìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ nìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ o. Bó jẹ́ nìyàn ló dúró ni, á ti máa ṣìrègùn. Òní dúró mi ẹ ṣeun o. Ṣé ìsàmọ́dún o? Kíkẹ́ lọ́wọ́ mọ́ jẹ́ mi ní bẹ́ẹ̀ èdè pẹ̀jọ ìwọ ní kẹ́sí lọ́wọ́. Akórèdé o. Mama Victor, Mama Vincent àtẹ̀yí ìsàmọ́dún ọdún ayọ̀ ló ti máa ṣe. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àjíkẹ́, ọba àjíkẹ́. Kó ọrọ́dún tuntun, orósùn tuntun, ọrọ́dún tuntun. Ṣèkórí jẹ́ ògbó bí olúgbó ti ń gbó. Kí o pẹ́ bí pápá ti ń pẹ́, kí o wá gbó bí àgbàkan tó fọmọ wúsà agbára. Mímọ́ ọ̀lẹ́ àwọn bàbá rẹ̀ pẹ́ sá nílé. Ẹ̀pẹ́ ọmọ fẹja sọ̀rọ̀ o. Ọmọ bàtà bútú bàbá omi kómi, ọmọ alágbálúgbú bàbá odòkodò. Ọmọ olókun àbàtà, ọmọ olóyèkún àgbà, ọmọ olóbì kan wọ́n ti rí wá o. Lẹ́ ọmọ olóbì kan wọ̀wọ̀ ti rí wọ̀. Èyí tó bá fẹ́ ni àwọn sọ̀jẹ̀ ẹni. Èyí tí ó bá fẹ́ ni àwọn sínú igbó. Ẹranko búburú aróhùn jẹ. Ọmọ ẹni kúkúrú lọ́sàn-án àgùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bó bá dòru. Ọmọ ẹ̀rú ń gbá, ọmọ ń gbá, wọ́n ní kọ́ mọ́ pamọ́. Nítorí pé ọmọ ọba kan kì í ṣe bí ẹrú. Nílé àwọn bàbá
bí ọlọ́mọ ilé ọmọ ajírọ̀bà o ọmọ abẹ́dóye kó yòówù ní jẹ ẹ̀pẹ́ ọmọ apẹja sọ̀rọ̀ ọmọ apẹja fẹ́jà jẹ ọmọ apẹja fún nílé jàjẹ ọmọ apẹja mẹ́jà jẹ ọmọ anáwó ẹ̀rú ọmọ anáwó ẹ̀rú mọ̀mọ́ ní tẹ̀kọ́ torẹ́rú ní sí ní ẹ̀kọ́ kì í sí ìyàn ọmọ onígi mẹ́ta níbẹ̀jù ọ̀kan sowó ọ̀kan soyùn ọ̀kan sàlárin babaṣọ táǹpẹ́ lómi lẹ́ẹ̀pẹ́ o ẹ bá mi bí wọ́n ẹ̀pẹ́ ta ló la bàtà bútú bàbá omi kómi ẹ bí wọ́n ẹ̀pẹ́ ta ló la làgbàlúkú bàbá odòkodò ẹni bàbá yín dèlù ẹ̀pẹ́ ṣùkùṣùkù ẹja lẹ mọ́ ń gbé fún wọn jẹ akórèdé èmi bá wọn dèlù ẹ̀pẹ́ o ṣùkùṣùkù ẹja ni ó gbé fún mi jẹ mọ́mọ́ gbẹ́gun fẹja lé mi lọ́wọ́. ọmọ onídàá máa jẹ́ kí máa jẹnìyàn ọmọ àsálà sáyè ọmọ alẹ́kùnwọ́dọ̀ bí arọ nìyó ọmọ èbúté èkó ni wọ́n kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ olómi sálẹ̀ pẹ̀lẹ́pẹ̀ wájú yín omi ẹ̀yìn yín omi ọdún